ẹ̀yin èèyàn ẹ káàbọ̀. Mo lérò pé gbogbo ala tí wàá gbà ń sí pé bọ̀dá Láti ló wà lẹ́yìn kámẹ́rà. Bọ̀dá Láti ló sọ pé kí Lizzy máa jó lọ òun wẹ̀yẹn. Ṣé mo pọ́ dàbẹ́ ni pé a gbé fúnra for a long time. Now nísìnyí tó ń fara ẹ̀ tẹ̀ tí wàá confirm ẹ pé ọkọ ń gángan o. Bọ̀dá Láti gángan ló sọ fóun o wípé kó máa ṣépè fáwọn ọmọ kiri. Pé bọ̀dá Láti ló sọ pé kó máa ṣe pé because initially a rò pé torí pé ó ti lè fowó rokodo so ẹnu oko yẹn ò lè ka nǹkan tá a rò á ti gbé fúnra o á ti gbé fúnra a rò pé torí pé ó ti fi owó rokodo so automatically òun ló ń control inú ilé àṣẹ according to her òun ló confirm wọn wípé ọkọ òun gangan ló sọ pé kó máa ṣe ẹ̀sìn tóun ń ṣe. Mo dẹ̀ wá wò náà pé kí ló máa jẹ́ kí ọkùnrin kó sọ pé kó máa ṣe orí burúkú tó ń ṣe online bí eléyìí kó máa ṣẹ̀sìn awọ́rò kó máa cancel ẹ̀ bí eléyìí is only in one thing because Láti want to cover his own ass. Ibì kan tẹ́ bá ju abẹ̀bẹ̀ sókè nígbà igba ibi pẹlẹbẹ ló máa mú lélẹ̀. Bọ̀dá Láti want to cover his own ass. Tẹ́ bá wo history Bọ̀dá Láti ẹ máa rí pé alápá má ṣiṣẹ́ ni ọ̀lẹ afàjò ni ó lè ṣùgbọ́n òun ló sọ pé ó ti ṣe Bọ̀dá Láti afẹ̀ṣẹ́ jẹun kì í rí àwọn afẹ̀ṣẹ́ jẹun yẹn mọ̀ pé gambling ló ń jẹ́ bẹ́ẹ̀ owó pápápá owó kíákíá owó tí ò fẹ́ mọ anything kó ṣàtìdówó ni Bọ̀dá Láti lè ta anything ó lè ṣe anything kóun ṣàtìlè rí owó wìrìwìrì owó gbóná. Tẹ́ bá wo Israel ó mọ̀ pé tí Lizzy ò bá sọ̀rọ̀ take it or leave it with time àwọn èèyàn máa discover àṣírí òun fara ẹ̀ gan ló gbé iṣẹ́ lé Lizzy lọ́wọ́ so that Lizzy ò ní fura pé òun ò ní àǹfààní kankan tóun ṣe nínú ilé yẹn so that Lizzy máa mọ̀ ṣe ok ẹ wo Lizzy ṣe máa ó máa jókòó 7 hours ó máa ṣe show àbí Lizzy máa jókòó 7 hours ibo ni Láti máa wà. Of course, we know that he's not in the house. A ti ṣe kíni, a ti fẹsẹ̀ gba geography lọ. Of course, we know Láti is not in the house. Tí Lizzy bá ń ṣe show 6 hours, 7 hours. A ti rìn gbèrègbèrè lọ. But tó bá jẹ́ pé Lizzy ò ṣe show, tí Lizzy ṣiṣẹ́, a máa wò pé ọmọkùnrin tó ń jẹ tó ń múnú lémi ìdá, ibo lẹ́wọ̀ àṣà. Rí ọjọ́ tí Láti lọ ṣubú sínú tọ́ílẹ̀tì yẹn mọ time tó wọlé ìgbà tó sì wọlé lóru yẹn wọ́n ti gbogbo lẹ̀kùn òru náà ṣẹ̀ṣì géètì fún wọ́n ṣẹ̀ pèèyàn kó wá sílẹ̀kùn nílé fún wọ́n wo Bọ̀dá Láti báyìí through the window wípé ìta ló wà ó ti yó kẹ́rì ìgbà tó máa délé gan náà ìyàwó sì wà lórí láìfù ni òun gan Bọ̀dá Láti á tún máa wò pé àbí kí n padà kí kúkú sun bí ẹ̀ palọ̀ mọ́jú torí ó dàbẹ̀ ni pé àṣà tí 1 AM ń jọ yẹn Lizzy ò tí kúrò ní orí show a tún wò pé ṣé kó kúkú padà síbi tóun ti ń bọ̀ tó bá yẹ pé Lizzy ò tètè rí ń jọ yẹn tó pe ọmọ pé ó yẹ ẹ lọ sílẹ̀kùn pé bàbá yín ti dé Bọ̀dá Láti máa padà ó máa yọ́ kẹ́lẹ́kẹ́lẹ́ ó máa padà lọ síbi ibẹ̀ ló máa sùn mọ́jú because one thing is one thing ó ti gbéṣẹ́ lé Lizzy lọ́wọ́ Lizzy ò ní lè rí pé òun ò ní àǹfààní kankan tóun ṣe nínú ilé yẹn kò ní lè rí pé kí ni ọmọkùnrin kí ni mo kówó lé lórí fún kí ni mo bá yé ara mi jẹ́ fún torí ọkùnrin kí ni àǹfààní ọkùnrin èèlò lọmọkùnrin ń mú wá ṣebí Lizzy gan ló ń lù wọ́n jìbìtì tó lọ ń ta ilẹ̀ òòṣà ṣé Láti ló ń lu jìbìtì òun ni a ti tètè rí for who he is bọ̀ ìgbà tó ti wá kó gbogbo ẹ̀ ń sì pé wọ́n fẹ́ gbà ẹ̀ lọ́wọ́ ọkọ ẹni kí Lizzy jáde kó ṣàyẹ̀wò pé ìyẹn náà dẹ̀ ponú díẹ̀ ìyẹn náà ponú one thing tí Lizzy ò mọ̀ ni pé tó bá kú lẹ́nìí tó kú sórí life Láti máa gorí ó máa sọdá orí ẹ̀ báyìí ó máa lọ dóbìnrin míì níta Láti ló sọ pé kó tẹ̀síwájú of course because he understand that òun ò níṣẹ́ tóun bá sọ pé kó tẹ̀síwájú ó ní tètè rí tóun tó bá wá reverse kó padà lọ sí the beginning the genesis of bí ọ̀rọ̀ ìgbésí ayé ẹ̀ bọ́rọ̀ ẹ̀ ṣe dojúrú Ṣọlá pé wàá rí pé Láti náà tó ní
òun ló bá yẹ̀ jẹ́, òun ló tún sọ ẹ́ di òsínwín ìgboro fọkọ síwín, yèyè mẹ́sìn fọkọ síwín. Wàá tún rí pé làtí náà ni ogun tó wọnú ayé ẹ̀ tó da ayé ẹ̀ rú tí ò fún ẹ ní ìsinmi. Kó tó mọ làtí bí ẹgbà tẹ́yìn yọra yín dó, ogun ò wọnú ayé ẹ̀ o. Àwọn èèyàn mọ bó o ṣe tó, àwọn èèyàn fi tiẹ̀ tọrọ ní nígbà yẹn. Àwọn èèyàn fi tiẹ̀, mo jókòó sórí iṣu ẹ̀ lẹ́nu, mo dẹ̀ wo pé ọmọbìnrin good ló pẹ́ máa analyse fún yín dáadáa. Tó ò bá ṣe ọ̀gọ́ tó wà sound minded, tẹ́ bá rí lórí social media sí especially lórí Facebook, àwọn tí ò bá wa bẹ̀rẹ̀ ṣe mọ̀ pé reason tí mo fi ń take it back nìyẹn. Torí òun náà sọ pé I want to start from Genesis, èmi náà máa bẹ̀rẹ̀ pẹ̀lú Genesis torí one thing bó ṣe wà yẹn òdì òtítọ́ mẹ́rù ẹ̀. You will only say the part that ṣomọ tó favour ẹ, you will leave the other part alone. O kì í túṣu désàlẹ̀ kòkò. One problem tí mo ní pẹ̀lú ẹ nìyẹn. That's not being smart, that's just being selfish. Nǹkan tó ń pè lóòótọ́ kọ́ nìyẹn. You have to start from the genesis of bí ogun ṣe wọnú ayé ẹ. You have to start kí ló ṣe. Mo ti sọ fún yín pé òun ló kọ́kọ́ lọ attack àwọn Tóyìn, òun ló kọ́kọ́ lọ attack Ìyábọ̀. Ìyábọ̀ did not do anything to her. Tóyìn did not do anything to her. Gbogbo nǹkan tó wá go through lẹ́yìn yẹn is a consequence of her actions. It's the consequence of her action. Now she's crying as if she did not attack these people first. She removed all those facts. She came for Ìyábọ̀ Òjó. She came for Tóyìn. Ọjọ́ tí Tóyìn bímọ sáyé ló wá fún Tóyìn. Ó yọ gbogbo side yẹn kúrò tó ló mọ̀ pé gbogbo ayé táwọn èèyàn tí ò mọ side yẹn tó bá mọ side yẹn sìn wọ́n máa criticize wọn. So ó wá yọ side yẹn kúrò, ó wá bẹ̀rẹ̀ lórí ibi tó ti bẹ̀rẹ̀ sí hot yẹn. Ó ní sọ pé nǹkan báyìí ni mo ṣe. Ó wá sọ pé bó ṣe kẹ́gbà fún ẹ ló dùn ẹ jù. If you don't know Lizzy very well, ó máa yí Saturday mọ́ Sunday, ó máa yí gbogbo ẹ̀ mọ́ ẹ lọ́wọ́. Tẹ́ bá wo show tó ṣe lánàá yẹn, ẹ máa rí pé ó ń sọ, in fact tó yẹ kán bá forin sí ni bí àwọn emotional tone, bí emotional pé wọ́n ṣèkà fún. It's called manipulation. But Lizzy jẹ́ kí n sọ kíní kan fún ẹ, wàá máa bá wa níwájú. Nǹkan tó fẹ́ yẹ ká yé bá kí bàbá parí yẹn, bàbá gangan ló máa gbọ́ sí. Wàá máa bá wa níwájú. It's not an hatred or anything. But sórí part bí o gbàgbé ni o. Let's assume mi ti ẹ bẹ́ẹ̀ jà mọ́ sí. Jẹ́ assume pé o gbàgbé, èmi á rán ẹ létí. Àwọn òbí kọ̀ọ̀kan wà, àwọn nǹkan kan wà tó ń yọ kúrò nínú ọ̀rọ̀ ẹ. Òótọ́ kọ́ ló ń pè yẹn. Òótọ́ wà àtẹ́lẹ̀ tí ò dá tó o ṣe, àtẹ́lẹ̀ tó dá wà á dà lẹ̀ báyìí ni. Àwọn èèyàn máa ṣà pé okay. Kì í ṣe pé you only pick a side. Kì í ṣe pé you will only pick a side. If you had not called Toyin, say show how many days tó fi ṣe show fún Toyin. Kó tó di pé àwọn Titans tàn jáde sí ẹ pé kí ló ṣe ẹ́. Oh, mọ̀ pé internet will receive Toyin the way they receive her yẹn. You thought that if you talk about Toyin, everybody is going to accept torí pé o ti lówó lọ́wọ́. Oh, mọ̀ pé internet wọn ò rán ya anybody. Tinubu gan sá kúrò lórí internet. Only I'm not on social media, ìyẹn ó di president. Wọn ò rán ya ẹ, nǹkan tó bá wù kó o ní. If you do something bad, ọmọ kékeré, ọmọ òòjọ́ máa correct ẹ lórí internet. You think because you have money, people will keep short. No. Ibi tó o ti ní problem nìyẹn. You want everybody to shut up because you are richer. But it's not possible. Jẹ́ lábẹ́ ẹ̀. Òfin yẹn lè apply sí àwọn tó ń tọrọ jẹ sórí irú Zainab, aláṣọ àlòkù, irú Adébímpé, oní washing machine. Àwọn yẹn they will keep short, of course, torí ìwọ ló ń bọ̀ wọ́n nulẹ̀ wọn. But when it comes to internet space, nobody will shut up for you. That is one thing that is hard for you to receive because you feel like bó ṣe lówó ìwọ ló yẹ kó mọ̀rọ̀ sọ. O lè lówó kó má lọ́pọlọ nǹkan tó ń ṣe ẹ́ nìyẹn. Nǹkan tó ń ṣẹlẹ̀ sí ẹ lórí internet ṣọlá pé it's because you have money but you no get sense.
sórí àwọn gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ sí tó ń ṣe àwọn tálíkà ló yẹ kó máa ṣe, kì í ṣe olówó, torí olówó máa ń fi owó wọ́n máa fi ń ra ọpọlọ ni. Kó tó di pé o ṣe rọ́ndọ̀rọ̀dọ̀ tó kó rẹ̀ sí lórí íńtánẹ́ẹ̀tì, ó yẹ kó kọ́kọ́ lọ, tó bá tiẹ̀ ní ọpọlọ, ó yẹ kó kọ́kọ́ háyà èèyàn tó ní ọpọlọ. Kì í ṣe pé kó máa mú àwọn Àríkẹ́ tí ò lọ school, kó máa mú àwọn Àlíù tó jẹ́ pé torí ebi iná ṣe, they will just be singing you praise. You have to be able to move around people that are smarter than you. Solape. Ibẹ̀ yẹn ló tún máa fi ọgbọ́n ọlọ́gbọ́n kọ́ ọgbọ́n. But you have one problem. You think because you have money you get sense. That is your problem. Ó wá kó àwọn tẹ́bi ń pa, ó kó wọn tira. Of course, because ìwọ ló fún wọn lóúnjẹ òòjọ́ wọn ò ní lè bẹ́ẹ̀ sòótọ́ ọ̀rọ̀ náà. That is why it's so hard for you. Gbogbo nǹkan tó ń sọ lórí internet is the truth. But you are so like, so somebody can be against me. Bí mo ṣe lówó tó. You are supposed to use your money to get somebody that will tell you the truth. But you think because you have money, sórí, tó bá ní owó lọ́wọ́, tó wá kó gbogbo àwọn tẹ́bi ń pa sẹ́gbẹ̀ẹ́, àwọn yẹn wọn ò ní lè bẹ́ẹ̀ sòótọ́ ọ̀rọ̀ torí wọ́n mọ̀ pé ò ní fún wọn lówó lọ́la. Even dórí ìbọ̀dá Láti, báwo ni Láti ṣe fẹ́ sòótọ́ nígbà tó jẹ́ pé wọ́n ló lọ kówó lé lórí? Báwo ló ṣe fẹ́ control ẹ̀? So you are used to people kó máa tẹríba fún ẹ, owó fíìmù tó ṣe náà, ó kó wọn síbẹ̀, ó ṣàfẹ́ ṣe, kán lè mọ̀ pé olówó, you are used to that scenario. But now, this is a social media scenario. Kò séyàn tó rán bá bẹ́ẹ̀. Nobody send your papa for here. You dish, you collect ni. Wọ́n rán yàrá jẹ́ ìjẹ́. You dish, you collect. Bí social media ṣe rí ni. Kò séyàn tó, ò bá jẹ́ pastor, ò bá jẹ́ governor, ò bá jẹ́ president. Trump wo kì í gbà lórí social media ni, ìdè chop am wòtòwòtò. Elon Musk ló ń chop ẹ̀ wòtòwòtò. Kò sí anybody tí ò kì í chop ẹ̀ lórí social media. Kò sí owó tó lè ní tó ní come for you lórí social media. Tó bá ṣe mistake. Tó bá yẹ pé orí burúkú tó ń ṣe, tó bá yẹ pé nǹkan tó dáa ló fi ń ṣe. Lizzy, wàá rí bí social media náà tún ṣe máa dà sí side ẹ̀. So you understand? Àwọn little kíní lè wà ń bẹ̀ o. Àwọn èèyàn kọ̀ọ̀kan lè wà ń bẹ́ẹ̀ kọ́ máa like ẹ o, but wàá tí rí bí wọ́n ṣe máa praise ẹ lórí social media. Wo Ìyábọ̀ for example. Ìwọ Ìyábọ̀ lè dá lójú everybody now. Àwọn kan lè wà irú ìwọ báyìí o lè like Ìyábọ̀ torí o believe pé láti inú oyún ni Ìyábọ̀ ti ń ṣọ́ ẹ kiri, kò sí wàhálà. But wo masses generally. Look at the masses generally. Kò síbi tó dé. Kò sí ibi tó dé. Ibẹ̀ máa light up ní báyìí. Inú àwọn èèyàn máa dùn. Kì í ṣe pé kó máa kọjá kó máa pòṣe. Èrò máa bo bẹ̀ ni pé bí pé wọ́n máa dúró dè kó dé ni. Bí ilé ayé ṣe rí ni. Òun náà ní àwọn tí ò like. But if you look at your own life, wàá rí pé a lot of people they hate you. Why? Torí ìwà burúkú tó wà lọ́wọ́ ẹ̀. Because you feel like gbogbo èèyàn tó wà nílé ẹ̀, gbogbo èèyàn tó jọ̀rẹ́ ẹ̀, orí Zainab náà tó máa kúnlẹ̀ kí ẹ̀, ojú ẹgbẹ́ lẹ́yìn méjèèjì. Mélòó ló gbà lọ́wọ́ Zikoff tó fi máa kúnlẹ̀? Torí àtẹnujẹ. Adébímpé náà, ó mú kúnlẹ̀ sí ìjọ tó promise ẹ̀ nílẹ̀, òun náà kúnlẹ̀ fọmọ inú ẹ̀ ọmọ tó lè bì torí pé kí ni àtijẹ àtinú Ọlọ́run má fi síbi tó nira. Of course, they will not tell you the truth. Báwo náà ṣe fẹ́ sọ? Kó wá lọ mú nǹkan tó ti promise wọn kó. Nǹkan tó promise wọn rí lè ní o. But still, they are still hoping. Torí bó ṣe wà yẹn wọn lè ṣiṣẹ́. Kó máa tọrọ jẹ nìkan náà mọ̀. Those are the people that surround you. So kò lè sóòótọ́ ọ̀rọ̀ ńbẹ. They will be telling you, yes, àbí Àríkẹ́ tó ń sọ fún wa pé Àríkẹ́ ò ní nǹkan kan, kò jẹ́ nǹkan kan, ọmọ ọ̀dọ́ ni. Ó tí ẹ lè fi ìkọ́fà Àríkẹ́ kó tún pọ́n lé. Ṣọlá pé one thing tí mo hate ń pa ẹnìyẹn. Ó máa tú ìdí ẹnìyẹn síta bí eléyìí ni. One thing tí mo hate, ó mọ ọdún tí Àríkẹ́ ti ń sìn ẹ̀, wo bó ṣe tú ìdí ẹ̀ síta. Ó lè pọ́n lé pé Àríkẹ́ ìṣe ṣe kinní kan, ọmọ tó jẹ́ pé ó ní kinní, ọmọ tó instead ó tún downgrade ẹ̀. Nǹkan tá àti ẹ̀ mọ̀
ó tún sọ pé kò tí ẹ̀ máa ṣe wọ́n rán gan stone nìkan ló lè lẹ̀ after 20 years bí pé kò lọ́pọlọ. àwọn tó surround ẹ̀ àwọn tó surround ẹ̀ torí pé kí ni o ti ń fún wọn lówó oúnjẹ, of course they will not be able to talk. láti jígólò kí ló fẹ́ sọ? ìwọ ló ń ra fóònù fún, o gbọ́ nǹkan tó ń sọ ni. ìwọ ló ń fún lówó ilé kó lọ máa fún Fọlá, ìwọ ló ń fún lówó oúnjẹ, ìwọ ló ra mọ́tò fún kó lọ gbé fún Fọlá, ìwọ ló kí ni Láti fẹ́ sọ? ebi máa pa Láti. ìwọ ló ṣe wedding fún, ìwọ ló ṣe gbogbo ẹ̀ fún. ilé tó kọ́ síbàdàn ìwọ ló kọ́ òun, kíní ni tenant ni Láti, àbí kì í sọ pé neighbor ẹ̀ ni Láti. of course báwo ló ṣe fẹ́ lẹ́nu sọ̀rọ̀? and that is what the internet is for. so ó wá ní ẹ lára pé báwo ni àwọn èèyàn ò ṣe understand ẹ. sorry, I will go to the Fola's case today and I will open it deep. Ọlọ́run ṣe ìwọ fúnra rẹ kúkú lo ṣídìí ara ẹ fáráyé. now you open your nyash now. ṣé wá rí lè tó funny sí mi? ọ̀rọ̀ ẹ ti ń lọ, ó ti ń flow. mo kàn rí bí tó o ti ṣe manipulation báyìí, mo ní ayé ọmọdé yìí ti bàjẹ́ pẹ̀lú manipulation. mo ní ó ti tán fọ́mọdé yìí pẹ̀lú manipulation. mo ti kọ́kọ́ establish fún yín pé Tóyìn bímọ jẹ́jẹ́ tiẹ̀ kò dárúkọ Lizzy rí, kò ṣe anything rí. Lizzy yà attack her from nowhere for days lórí social media. àwọn fans Tóyìn come for Lizzy ló kọ́kọ́ bẹ̀rẹ̀ ìjà because ó shock ẹ̀ pé Tóyìn, torí ojú tó fi máa mú wo àwọn girls yẹn gbà yẹn, wọn ò ní nǹkan kan. ó ní ìlara burúkú, lọ́mọ burúkú tẹ́ ń wo yẹn tó dàbí èṣù ẹ̀, ó ní ìlara. Ìyábọ̀ ṣe heartbeat bra, kò bẹ́ẹ̀ wí. heartbeat bra yẹn kì í ṣe shade. ó mú, ó bẹ̀rẹ̀ sí ń bú, ó bẹ̀rẹ̀ sí ń pè é ṣẹ̀pẹ̀tẹ̀ rẹ̀. àwọn fans Ìyábọ̀ rí ẹ, wọ́n ṣe kí ni? wọ́n bó ojú ẹ̀ bó lórí social media. ó ní Ìyábọ̀ ló rán wọn wá. Ìkọ́lá is a buyer. tó bá pe ogun, dandan ni kó o rí ogun. kì wá ṣe pé kó wá sọra ẹ di victim nígbà tó ti rí ogun tán. you attack these people first and their fans reacted, but it shock you pé they can have fans like that. torí ẹ̀ ló ṣe dé òsínwó èèyàn sórí social media. that one has been established. let's now go back to the genesis of the problem. Fọlá Tinubu, ẹ̀yin èèyàn mi, ó sọ kinní kan, ó play rí bó ṣe ń play chat yẹn, ó fẹ́ kó máa marinate ni. Lizzy ó dẹ̀ marinate, in fact ó tún jóná gan mórí iná. thank you for bringing that chat out. the chat that was it not a live video between Fola and Queen Mother tó sọ pé kí ló ṣẹlẹ̀, tí Fola sọ pé òun gbé wọn lọ sí high court, òun wí níbẹ̀. wọ́n kàn fọlọ́pàá ara sí òun káàkiri, wọ́n threaten òun káàkiri. àtìgbà tí Fola ti sunkún wá sórí social media wípé ebi ń pa ọmọ, òun ló ń tọrọ bisikíìtì lọ́wọ́ àbòkí fáwọn ọmọ ni. kò sí abiyamọ tó máa gbọ́rù kínní yẹn. kì í ṣe Fola náà dáwọ́ fún, let us understand that. àwọn ọmọ mẹ́rin kò sí ilé ayé, kò séèyàn tó máa gbọ́ yàtọ̀ sí ìwọ àti Láti jígólò tó máa gbọ́ wípé àwọn ọmọ mẹ́rin wà níbì kan, kò sí nǹkan tó fẹ́ jẹ. tó bá jẹ́ pé ọmọ ẹyọ kan gan a sì lè má ṣe kínní. ọmọ mẹ́rin bá ṣe gbọ́ngbà yẹn nìyẹn o. ọmọ mẹ́rin including a baby, bá ṣe gbọ́ nígbà yẹn nìyẹn pé ọkọ ti lọ for over 7 months. ilé ẹ ló wà tó hábọ̀ odidi baálé ilé tó lè dá padà sí gbòòrò. ó yá lọ ṣiṣẹ́, lọ fáwọn ìyàwó ẹ̀ lówó, kó lọ ṣiṣẹ́, kó dúró sílé. you harbor a married man who wants a story fún wa. the woman cry out to the public. this is a woman that has not been working. kò sí quick notice látọ̀dọ̀ Láti pé òun lọ. Láti kọ́kọ́ kúrò òun ló gbé Ghana must go ǹjọ́ kan ni. ìyàwó ò mọ̀, àwọn ọmọ ò mọ̀. wọ́n rò pé ó lọ ṣiṣẹ́ ni, ó ń padà bọ̀ nílé. ló bá di 7 months wọn máa rí ọkọ. ìgbà tó máa rí ọkọ, inú ilé ẹ̀ náà ti ń rí ọkọ.
because ó jáde ó bẹ̀rẹ̀ sí ń sòṣì ọ̀rọ̀ lẹ́nu. Ọkùnrin tó ń gbé inú ilé pẹ̀lú ìyàwó ẹ̀ àtàwọn ọmọ ẹ̀ ó sọ pé kò fẹ́ legally. Lizzy, think before you talk. Lati is living. Ó ti mọ̀ Lati kó tó fẹ́ first wife, kó tó fẹ́ second wife, kó tó fẹ́ Fọlá. Lati is a person that tí obìnrin bá ti ní problem, ẹ wo irú Fọlá yẹn, wo bó ṣe wọnú ayé Fọlá. Ọkọ Fọlá kú, first husband Fọlá kú. Lati ti figure out pé ọkùnrin yẹn máa fi a lot of things sílẹ̀. Ó jókòó tì, ó bọ́mọ yẹn ná tán. Bó ṣe ná tán tó rí pé kò sí nǹkan kan. Ó sá lọ sọ́dọ̀ Lizzy. Ṣé ti rí ń sìn? Tẹ́ wá sọ pé kò yẹ gbogbo nǹkan tó ṣẹlẹ̀ sí Lati yẹn, in fact Lati lọ sókè kó lọ bẹ́ látòkè, òkè ilé tẹ́ kọ́ yẹn kó bẹ́ sílẹ̀ kó rí ẹ̀ fọ́ká. You are a nuisance. Ìgbà wọn ní kíni tó bá òṣà tó bá lè gbè mí, ó ṣe mí bó ṣe bá mi. You promised that woman when her husband died that you are going to be husband for her. Ó ti bímọ tẹ́lẹ̀ o kó tó di pé ó tún fi sí. Ó tún fi lé. Àbá rí fídíò Lati àti Fọlá. A rí picture wọn. Ìgbà tó ń ṣe kó mọ. A rí àwọn family. A rí gbogbo ẹ̀. You now left no notice. Ẹ máa gbọ́. Ó yẹ kán ti Lati mọ́lé ni. Kò sí notice. Ó mọ̀ pé full housewife lèèyàn tó ń fẹ́. Kò níṣẹ́ lọ́wọ́. Ó dẹ̀ kúrò nílé. You left the children. You left the woman. Without any notice. Wípé okay o, téèyàn bá tẹ̀ fẹ́ divorce is a gradual process. Kì í ṣe pé o kàn máa lọ. Láti jọ́ tí Lati ti lọ kò máa bójú wẹ̀yìn kó tó di pé ó ṣe wedding. Ṣé mọ̀ when Fọlá cried out kì í ṣe immediately láti lọ. Ṣé Fọlá gan mọ̀ pé ó lọ ni pé kò ní padà wá mọ́. Ẹ wò gbà tí Fọlá ò lè dágbé mọ́. Kí làwọn ọmọ máa jẹ? Owó lè ti do everything. Of course she's going to cry out. Ìwọ tó lọ hábọ̀ ọkọ ọlọ́kọ sínú ilé tó ọpọlọ ẹ̀ ò kú o, ó mọ̀ pé ó ti níyàwó ti bímọ. Ìwọ ló ń sunkún ẹ̀sìn kiri. Yes, she cried out. And àwọn abiyamọ wọ́n gbọ́ ìgbé ẹ̀. Nǹkan tó bá lè mọ̀ ara ìjà lẹ́yìn wà o, Solape. She's not supposed to come to you. You are mad. You are not supposed to harbor a married man. Wàá dá padà sílé lọ báyàwó ẹ̀. Iṣẹ́ wo ni Lati ń bẹ́ẹ̀ ṣe? Tó bá tiẹ̀ ń ṣiṣẹ́ fún ẹ, tó bá ti dalẹ́ kò lè lọlé kó lọ sùn ni. Ó mówó délé rí. Àbí etí ń dùn ẹ̀ ní voice note tó sọ pé tọ́jú òbò ẹ̀ tí ìyàwó ẹ̀ sọ fún pé ó mà ti di 7 months ẹ̀ mà ti kúrò nílé. Tẹ́ ẹ̀ bójú wẹ̀yìn tó bá tiẹ̀ máa fẹ́ ọkọ tó bá máa sínwín. How can you harbor a whole married man? Ṣé tó bá fẹ́ déyàwó kejì ṣé ọkùnrin yẹn ò ní lọ lé ni? Ẹ máa gbọ́ sọkúsọ tí Lizzy ń sọ fún wa. Tó bá tiẹ̀ fẹ́ ṣe ìyàwó kejì ṣé ọkùnrin yẹn ò ní lọ lé fóṣù oṣù méje Lati ò fojú kan lé kó tó di pé Fọlá record the voice note. 7 months Lati kò lọ lé at all. Ó sábà sọ́dọ̀ Lizzy. Lizzy ló sábà lé lórí. And you are claiming to be a victim. Or you will tell us that you did not know that Fola existed. The kids existed. If you say you are giving Lati money, nobody asked you to give Lati money. Nobody asked you to give Lati money. But one thing, tó yẹ kó wá sure pé you should send him back to his children. Quran, mo máa sọ fún Quran sọ pé tó bá lè ṣe déédéé. Báwo ló ṣe máa kúrò nílé for 7 months? Kẹ́ wá pé yẹn ní déédéé. How can you harbor a married man that has children? Kò divorce ìyàwó ẹ̀ kò ṣe nǹkan kan tó dẹ̀ wá ń sunú ilé ẹ̀. You are a slut. Olórí burúkú obìnrin ló jẹ́ náà. Kò dẹ̀ padà lọ sílé for 7 months and their children there. And you yourself, you know that ọkọ ẹ̀ kò yẹ kó máa ó yẹ kó tó bá jẹ́ pé òun lọ́pọlọ Solape. Kí làwọn ọmọdé yìí máa jẹ? Ọlọ́gbẹ́ni tó wá kọrọ ẹ̀ sí bíbáyìí tí ò padà lọ́lé. Ibẹ̀ gan ló yẹ kó ti mọ̀ pé ó dàbẹ̀ ni pé something is not right. Báwo lọkùnrin kàn máa 1 night stand àbí 2 night stand tó dẹ̀ máa kọrọ ẹ̀ sí ẹni ilé tí kò nílé tó ń gbé ni. Kò dẹ̀ wá yé ìwọ. Gbogbo ẹ̀ ò yí ẹ tó yẹ kó sọ fún máa pé ẹ padà lọ́lé o. Ìyàwó yín á ti máa béèrè àwọn ọmọ yín máa ti máa béèrè yín o. You know kids now, they will not sleep until tí bàbá wọn bá dé. They will not sleep until tí bàbá wọn bá dé.
ojoojúmọ́ mommy where is daddy, mommy where is daddy coming, mommy where is daddy, ojoojúmọ́ náà wọ́n máa béèrè question. And you are boy a married man ó wá ń sọ story fún wa kò sí ọ̀rọ̀ lẹ́nu ẹ̀ Ṣọlá pé you are a bitch. òròkùnrin dòrí olóṣó àgbà aláìní tìjú aláìní rònú torí pé desperation náà ni ó ti lélẹ̀ náà ni. ṣebí ọkọ òun náà ní tí ò fún ẹ ní ìsinmi ṣebí ilé ọkọ òun náà ló gbóná wọn ẹ̀ Ṣọlá pé are you enjoying it now? ọkọ tó lọ jágbà ṣé o wá fi ìfọ̀kànbalẹ̀ ní ìfọ̀kànbalẹ̀ ilé ọkọ òun báyìí àtọ́jọ́ tó ti ṣe wedding lórí burúkú ti dé bẹ́ẹ̀. Are you enjoying it now? ló parẹ́ sórí live video tó ń bọ́mọ inú ẹ̀jà oko tó lọ jágbà òun náà ni. Fọláwọ́ sọ nǹkan kan ní voice note yẹn máa gbé yín débi tí Lizzy ti sọ pé tó ti manipulate gbogbo ẹ̀ fún yín ẹ kókó mọ̀ pé èmi ò tiẹ̀ gbádùn tèmi. Fọlá ní ọ̀rọ̀ yìí the same thing tẹ́ bá wo contest ọ̀rọ̀ yẹn ẹ lọ wo show Lizzy yẹn mi ò lè play ẹ̀ bá máa play ẹ̀ fún yín YouTube ya wèrè ó ṣe èrè ju anything lọ. The same thing tí Fọlá sọ ni Queen No Mother sọ ọ̀rọ̀ wọn ò change. Èmi yọ line by line èmi ò kì í ṣe Ṣọlá pé tó máa rún gbogbo ẹ̀ papọ̀ I will remove it line by line. Ìgbà tí Queen Mother sọ̀rọ̀ lórí live Queen Mother said kí ló dé tó ń harass ọmọ yìí káàkiri ṣebí mátà ìtì wà ń court. Fọlá said ní alágbọn wọ́n ní kóun kó ọmọ wá fún DNA lọ́ọ̀yà ń dẹ̀ sọ fún un pé tí mátà bá ti lè wà nù court nìkan ló ní legal right láti ṣe DNA gbàm. Ẹjọ́ kí ló wá kan ọlọ́pàá tán ní kí Fọlá kọ́ ọmọ wá mo fẹ́ kẹ́ understand kinní kan kì í ṣe DNA náà fẹ́ ṣe ń bẹ̀ because wọ́n ti dáwó nǹkan tó ń du Lizzy ní pé Lizzy fẹ́ kí Fọlá kó wá máa tọrọ jẹ bí àwọn zikofu ṣe ń tọrọ aṣọ tó ń tọrọ pátá lọ́wọ́ ẹ̀yẹn nǹkan tó fẹ́ kí Fọlá wá máa ṣe pẹ̀lú àwọn ọmọ ẹ̀ ní ẹ rí pé láti ń ṣorí burúkú ó tún ti káwọn ọmọ náà kọ́ wá máa sin gbà lọ́dọ̀ Lizzy. Fọlá ti mo ní Fọlá Lizzy ti rí àwọn ọmọ Fọlá yẹn wípé ògo ni wọ́n ó fẹ́ kí Fọlá wá máa kúnlẹ̀ kó máa rá bàbá wájú òun kó wá kọ́ àwọn ọmọ ẹ̀ náà kó tún jẹ́ pé òun lòun rán wọn lọ sí school kó máa tún wá máa fi kíni kó máa fi wọ́n sin gbà náà. Nǹkan gbogbo tó fẹ́ ṣe nìyẹn ó ti lo ìṣẹ̀dá bàbá wọn ó ti lo ìṣẹ̀dá àwọn ọmọ first wife second wife ó tún fẹ́ lo ìṣẹ̀dá àwọn ọmọ third wife. Lizzy will not do anything without a plan. Lizzy tá a mọ̀ Lizzy bí gbogbo wọn ṣe ń wọnú ilé yẹn níye wọn máa rá ta ló wọ ọbẹ̀ tó jáde mọ́ ta ló wọ ẹ sọ fún ok ta ló tiẹ̀ wọ ọbẹ̀ táyé ẹ̀ ta sọ́sán. Ẹ wo MHM ń sọ pé àtìgbà tóun ti bẹ̀rẹ̀ sí tẹ́lẹ̀ Lizzy làwọn kọ́sọ́mà òun ti ń sá lọ. Ta ló bá Lizzy ṣe tí ò bàjẹ́ fún Adébíyìnpé ò sá lọ last ṣadébíyìnpé ò sá lọ. Ọ̀rọ̀ Queen Mother àti ọ̀rọ̀ Fọlá kò tàsé in a stable place. Ẹ jẹ́ sọ fún yín court ló máa order DNA. You cannot leave a woman with children for 7 months and run under another woman. Tí láti ọba fẹ́ Fọlá this is a common law marriage. Common law ni. They are living together as husband. There are so many proof. In fact, the last baby àbí one of the children Latifa náà sọ from Latif. So where kì í ṣe àárín èrò lẹ́ ń gbé ni ṣé ojú òfurufú náà ń gbé ni gbogbo ayé ò mọ̀ pọkàn Fọlá lélẹ́yìn because I don't understand. Tó ń sọ pé because your husband did not marry her. So how many years does your husband spend with Fọlá before you decided that Latif did not marry her? Ó lé olójú kòkòrò nǹkan tó bá ti jẹ́ téèyàn náà ló máa ràn mọ́ lójú. How many years ni Latif àti Fọlá fi jọ gbé pọ̀ kó tó lè ascertain pé they are couples? Ṣé mo gbọ́dọ̀ fẹ́ ṣe torí pé Fọlá cried out normally ó wò pé ó yẹ kí Fọlá wọn máa tọrọ jẹ ni. Ìgbà tí Fọlá sunkún jáde àwọn èèyàn ràn wọ́n lọ́wọ́ gan-an ó ríràn lọ́wọ́ lọ́dọ̀ àwọn èèyàn kìíní yẹn bí Lizzy inú torí pé plan yẹn ó ti fail. The initial plan ni pé kí Fọlá àtàwọn ọmọ ẹ̀ kó máa sin gbà lọ́dọ̀ òun kó lè lòrà wọ àwọn ọmọ yẹn bọ̀ torí pé gbogbo ayé dìde sí ọmọ yẹn pé ọkùnrin má dájú o
báwo ló ṣe máa kọ ọmọ mẹ́rin ní sílẹ̀ tó bá yẹ pé láti gan kú gan the same thing náà ló ṣe máa já ṣùgbọ́n àwọn èèyàn ti believe pé láti ti kú torí kò sí láyé mọ́. báwo ló ṣe máa kọ obìnrin ilẹ̀ pẹ̀lú ọmọ mẹ́rin tó máa sá lọ tó máa enjoy pẹ̀lú obìnrin míì tó bá yẹ pé láti kú náà wọ́n sì máa dáwó fún Fọlá. Lizzy, you cannot stop it. It's not about you, it's about the children. But you, mi ò òun ni mo ṣe ń sọ pé mi ò rò pé o bímọ rí. That's why you don't understand that when it comes to feeding, number one, ọmọ o lè má jẹun, ọmọ gbọ́dọ̀ jẹun bó ṣe yẹ kó rí nìyẹn. Tó bá lè dájú kì í dẹ́ ṣọmọ ẹyọ kan o, ṣo máa dúró ọmọ tó wà nílé yẹn. You don't care about their well-being. You don't care if they are fed or not. All you care is that kí láti ṣáà ti máa lu kan kéré òbò ẹ̀. Àti ẹ̀jọ̀ òbò tó lálùbáríkà, òbò tán ti sín. Òbò tó rómi. Mi ẹ̀ looking at her, rí gbogbo ọrùn ẹ̀ bó ṣe rí ẹ ti máa mọ bó ẹ̀ àtọ́jú ló ti máa mọ bó obìnrin ṣe máa rí. Òbò yẹn á ti dìdàkudà. Me looking at her. That aside. Fọlá understand the concept kan. Lẹ́yìn yẹn làwọn ọlọ́pàá arrest Fọlá o. Torí pé àwọn ọlọ́pàá sọ pé kó kó àwọn ọmọ wá fún DNA. Ọlọ́pàá dẹ́kọ̀ ló máa initiate DNA. Ẹ ṣáà mọ̀ bí Nigerian Police Force tó bá ti lè fún wọn tọrọ kọ́bọ̀. Kì í ṣe gbogbo wọn àwọn tó lálùbáríkà wà ń bẹ̀ o. But àwọn tí ọmọ òfò yìí tó bá ń lò ẹ ti máa mọ bó ṣe ń ṣe. Mátà ìwà ń court. Ẹ sì kọ́kọ́ máa lọ court náà kó tó di pé court sọ pé okay o, let us prove that this is the father of the children. Then the father has to be paying child support and everything. That is how the court will work. But Lizzy ó lọ gba ẹ̀yìn. Ó lọ bribe àwọn ọlọ́pàá. Àwọn ọlọ́pàá kọ́ ló yẹ kó ṣe ọ̀rọ̀ DNA court ni o. Lọ́ọ̀yà Fọlá ti sọ fún pé court ni. Lizzy ò stop láti máa bully Fọlá online. Nígbà tí gbogbo kéèsì ń ṣẹlẹ̀. Gbogbo ìgbà wọ́n ti kọ orúkọ wọn sí will. Ọkọ nǹkan ló bẹ́ fẹ́ wọn. Ọkọ nǹkan ló bí wọn. Tó bẹ̀rẹ̀ sí subject Fọlá to bully. Wọ́n harass Fọlá níbikíbi tó bá lọ. Ẹ̀rù ń bà kó lè jáde mọ́. Lizzy wá lọ gba ẹ̀yìn lọ bá àwọn ọlọ́pàá wípé kán sọ pé kí Fọlá kó àwọn ọmọ wá fún DNA. Kì í ṣe DNA làwọn ọlọ́pàá fẹ́ ṣe. Wọ́n fẹ́ gbọ́ ọmọ lọ́wọ́ Fọlá ni. Ṣé mọ̀ pé Fọlá ti cry out to the public wípé àwọn ọmọ ò jẹun, òun ló ń tọrọ bisikíìtì fún wọn ni. Plan Lizzy dẹ̀rẹ̀ ó fẹ́ gba àwọn ọmọ yẹn by force by fire so that a lè máa jẹ́ káwọn ọmọ yẹn máa sìngbà lọ́dọ̀ òun. The moment Fọlá bá ti kó àwọn ọmọ lọ sọ́dọ̀ ọlọ́pàá, àwọn ọlọ́pàá máa gba àwọn ọmọ yẹn sílẹ̀, wọ́n máa gba àwọn ọmọ lọ́wọ́ ẹ̀, wọ́n máa kó fún ìyẹn bàbá wọn. Pending the time, ṣe lè mọ̀ pọ̀rọ̀ court kì í ṣe nǹkan ẹsẹ̀kẹsẹ̀ ni. Pending the time tó máa fi ṣe DNA tó máa fi ṣe gbogbo ẹ̀tọ́ ọ̀dọ̀ Lizzy làwọn ọmọ màmá. Tó bá jẹ́wọ́ ṣó máa kọ́ ọmọ ẹ lẹ̀. Tó bá jẹ́ ìwọ ṣé o máa kó àwọn ọmọ ẹ lẹ̀. Kí ni Lizzy fẹ́ gba àwọn ọmọ láti fún torí Ọlọ́run kóun náà lọ bí tiẹ̀ náà. Kóun náà lọ bí tiẹ̀. Nínú gbogbo àwọn ọmọ tí láti bí eléyìí tó wà lọ́wọ́ Fọlá yẹn òun gọ́gọ́gọ́gọ́gọ́ àwọn ọmọ yẹn ní àlùbáríkà lára. Ẹ rò pé lásán ni Lizzy máa sunkún sábọ́ lójoojúmọ́ ni. Àwọn ọmọ yẹn ní àlùbáríkà lára. Ìkanra pé kíní yẹn ò ṣẹlẹ̀ náà fi lọ block account Fọlá. Wọ́n fẹ́ starve Fọlá to the point that wọ́n á gba àwọn ọmọ yẹn ní ọwọ́ ẹ̀. Ó ní ó wá tọrọ owó oúnjẹ. Ṣebí pending the time tó máa fi lọ court tí court máa ṣe kíní. Jẹ́ káwọn ọmọ wà pẹ̀lú ìyá ẹ̀. Àwọn ayé ṣáà ti fún wọn lówó oúnjẹ. Ibi tán tún ti fún wọn ní owó account náà tún lọ block ẹ̀. Ṣé ti rí pé olórí burúkú ni Lizzy lóòótọ́? Ó ti gba bàbá wọn nulẹ̀ kò mówó oúnjẹ lẹ́mọ̀. Ó ti sọ pé bàbá ò fẹ́ yà wọn. Ọkọ ẹ̀kọ́ ló lọ́mọ wọn ò tí ì ṣe DNA. Kí ló dé tó tún lọ gbẹ̀yìn to make sure páwọn ọlọ́pàá lọ block account àwọn ọmọ yẹn kó má bàa rí oúnjẹ jẹ? Why are you so wicked? Why? Kí ló dé? Kí ló dé tó tún lọ lẹ́yìn tó fẹ́ make sure pé by the time tó bá fún okùn mọ́rùn Fọlá wọ́n á kó àwọn ọmọ yẹn lẹ̀. Àwọn ọmọ yẹn ló fẹ́ gbà kì í ṣe Láti. Ẹ rí pé ògógóró ni Láti mú látijọ́ tó ti débẹ̀. Ṣó ṣe àǹfààní kankan? Àwọn ọmọ yẹn ló fẹ́ gbà torí ìràwọ̀ lélẹ́yìí. If you had stopped bullying Fọlá online, gbogbo ìgbà yẹn ń bully Fọlá ojoojúmọ́ ló tọ́ live. Àwọn blogger ó ní speakers orí Facebook ń gbogbo ìgbà yẹn.
One bully back to back to back to back. One bully Fola. The only person that stood for Fola was Dorcas. Every other person, lórí Mọ̀mọ́ ọ̀dọ̀ Lizzy náà wà. Kí Fola lọ wá ṣẹ̀ṣẹ̀, kí Fola lọ ṣe kíní, kí Fola lọ ṣe gbá kó lọ ṣàwo. Just because they want to satisfy her. Tó bá jẹ́ pé Fola lọ sí police station yẹn, wọ́n máa sọ pé ṣebí you have cried out wípé àwọn ọmọ ò rí nǹkan tó jẹ. That means that you cannot take care of these children. Mọ̀ pé nǹkan tó mean ni wípé since you cannot take care of these children, you cannot provide feeding for them. A gbọ́dọ̀ kó wọn lọ sọ́dọ̀ bàbá wọn. Ibo dẹ̀ ni bàbá wà? Ọ̀dọ̀ obìnrin mi. Tí Lizzy bá máa fi nǹkan gbá àwọn ọmọ ọlọ́mọ lórí lóru, ta ló máa mọ̀? Since Fola does not have a job, cannot secure the safety of these children, they will remove the children and give it to the husband. Tó jẹ́ pé tenant ni nílé Lizzy. Tí Lizzy bá lọ fi nǹkan kọ àwọn ọmọ ọlọ́mọ lórí lóru, ta ló máa mọ̀? Ọmọ yẹn ní foresight torí ẹ̀ pé jàre Fola. Kò ní dáa fún Lizzy níbi tó bá wà. Màmá bímọ wàá rọ́pò ó máa lo kádàrá wọn. Ṣó possible ni? Tó bá kó àwọn ọmọ fún láti tó jẹ́ pé wọ́n ti fi nǹkan kan ẹlẹ́dẹ̀ẹ́ ẹ rí bó ṣe ń ṣe gọ̀ṣùgọ̀ṣù kiri ni. Sórí bá ti ṣe ṣòro náà gbègbà látọjọ́ tó ti débẹ̀. Ṣèbí tó bá ti lè bu fried rice fún sínú abọ́ á máa wò fẹ́fẹ́fẹ́ báyìí ọ̀rọ̀ gan kò lè sọ̀rọ̀ mọ́. Ó ṣàwà ń bẹ́ ó ṣà ń wò ẹ ṣá ti bu rice ó ti kúnnú abọ́ ó ti tán. Ó ti tán nìyẹn. Tó ti lè gba odidi ọpọlọ láti bó ṣe gùn tó yẹn ló ṣe balẹ̀. Kò kú nǹkan kan lára ẹ̀ mọ́. Ẹ wá imagine àwọn ọmọ wẹ́wẹ́wẹ́wẹ́ tó bá lọ kó ti láti nínú ilé Lizzy. Ẹ mọ̀ pé those children they are as good as dead. Lizzy àwa fi ayé ọ̀tá wọn dára. Ọlá ṣe kí ni? Abíamọ tòótọ́. Kò yá lọ sí police station yẹn. She forfeit the account fún wọn pé account tẹ dáwọ́. Ẹ mú account wọn wá ìkanra yẹn ni Lizzy fi sọ pé kán block account ẹ pé tó bá staff òun àtàwọn ọmọ ó máa bẹ́ jáde ó máa kó àwọn ọmọ wa ó máa wá ṣe DNA. Ṣètìrínsì kì í ṣe ọmọkọ ẹ kì í ṣe ọmọkọ ẹ kí ló dé tó fi fẹ́ gbà àwọn ọmọ lọ́wọ́ ìyàwó? Ọkọ ẹ ò fẹ́ bó fẹ́ gba àwọn ọmọ ẹ lọ́wọ́ ìyàwó. Ẹ̀yin èèyàn mo ráyè mo sáfáyé ó wá ń sọ lẹ́nìí bíi pé kí ló dé tí Fọlá ò kó ọmọ lọ náà ó dẹ̀ sunkún pé ẹ gbé òun lọ sí police station. Ìdí bẹ́ẹ̀ ni ó gbé lọ police station ni òun fọlọ́pàá ara ṣẹ̀ ṣọ́gbọ̀n pé ọlọ́pàá Nàìjíríà tẹ́ bá ti lè fún wọn ní tẹ́ṣẹ́rẹ́ báyìí wọ́n ti máa bẹ̀rẹ̀ sí í ṣiṣẹ́ ṣe ni wọ́n máa ṣiṣẹ́ ibi tó rọ̀ wọ́n dé wọ́n máa jẹ jù bẹ́ẹ̀ lọ wọ́n máa ṣiṣẹ́ ṣe ni. The matter is in court. Nǹkan tí Queen Mother sọ nìyẹn náà. Why are you threatening this woman? Kí ló dé tó ń bóbìnrin yìí já? Kí ló dé tó ń bully ẹ̀ online? Tó bá jẹ́ pé ẹjọ́ ò ṣe béèrè pé kí ló dé tí Lizzy ò ní sùúrù kí kóòtù ṣe ẹjọ́ tán. Ìyẹn ní ọ̀rọ̀ máa láti bẹ̀rẹ̀ ló ti bẹ̀rẹ̀ sí bully ọmọbìnrin yìí online. Tó bá gba ṣọ́ọ̀bù fún kò ní ṣọ́ọ̀bù ṣe bóun sọ ó máa rẹ́ẹ̀kì ẹ ní kò sí nǹkan tó fi bully ọmọ yìí. Gbogbo bully tó ń bully àwọn Ìyábọ̀ lẹ́nìí ṣebí torí pé gbọ́ gbogbo ṣóò tí Fọlá ń ṣe ni. Fọlá ń sọ pé kí ló dé tó fẹ́ lé olóore látàwọn tó tún ràn mí lọ́wọ́ kí ló dé tó tún fẹ́ lé wọn látara mi tó fẹ́ lé wọn kúrò. Ẹ wá rò pé this is ojú lásán. Ó gbé wọn yẹ̀wò nulẹ̀ yẹn ó rí pé ògo rèé orí Látìnì kan ló gbàbọ̀dé gbàm orí Látìnì kan ni orí àwọn tó kù àti Fọlá àtàwọn ọmọ orí wọn ò gbàbọ̀dé orí bọ̀dá Látì nìkan ló gbàbọ̀dé. Kí ló dé? Ṣe bó ti gbọ́kọ wọ́n ṣáà ti yànda ọkọ òun fún ẹ ọkọ òun ò ṣàlùbáríkà ìwọ́gbọ̀n ò lálùbáríkà lára kí ló dé tó fi fẹ́ pa àwọn pípọ̀? Why? Kí ló dé? Queen Mother sọ pé this matter is in court. Kí Queen Mother tó lè sọ wípé Nigerian police kí lẹ̀ ń ṣe ẹ wo bó ṣe ń harass ẹni. When you have a matter in court, if you are talking about the matter according to the law in this country èmi ò mọ̀ sí Nàìjíríà o tó bá wá lọ jókòó tó wá ó ti bà kéèsì yẹn jẹ́ fúnra ẹni wọ́n lè sọ ẹ́ sẹ́wọ̀n.
Every day you are harassing Fola. Ìwọ ló lọ gbọ́kọ ẹ̀, ìwọ ló tún fẹ́ yẹ kó nísinmi. Every day lórí social media ló fi ń harass ọmọ yẹn. And Queen Mother said it. Oh, mother is one court. Jackie court rule. Wait until court judgment. Then, you can now start whatever you want to start. But no, every day you are harassing her. Ó wá sọ pé tó bá jẹ́ pé ẹni sùúrù, tó bá jẹ́ pé ò gbọ́kọ lọ́kọ. Tó bá jẹ́ pé ò gbọ́kọ lọ́kọ. Ṣé ibi tá wà yìí a máa wà ńbẹ̀? Tó bá jẹ́ pé ò gbọ́kọ lọ́kọ. Ó lọ yan tiẹ̀ níbi tó dáa. Ó ní sí ní inú ìwọ̀sí tó kó rẹ̀ sí. Bọ̀ torí ojú kòkòrò àti kó máa gbá ìràwọ̀, kó máa dárawọ̀ bọ̀. Ogun ti ba yí ẹ jẹ́. Ogun báyìí kọ́ ni. Ó ti ṣèkàṣèkà, ó ti fi kàkárẹ̀, ó ti fi ṣe rẹ̀ tán. Jẹ́jẹ́ ni láti wà pẹ̀lú àwọn family ẹ̀. Bọ̀ torí pé o feel pé because you have money, you can take whatever belongs to anybody. O fẹ́ fi owó gba odidi ọmọ lọ́wọ́ èèyàn. Wo láti kọ́ ló bímọ o. Sórí ẹlẹ́dàá láti lè gbà bọ̀dẹ̀ torí ìyá láti ẹlẹ́dàá ẹ̀ ti lè sùn lọ́rùn. Fọlá ló bí àwọn ọmọ ẹ̀, kì í ṣe láti ló bímọ. Fọlá ló bí àwọn ọmọ ẹ̀. You want to use ọlọ́pàá láti gba ọmọ lọ́wọ́ ọmọ lọ́mọ. Kẹwàá káwọn ọmọ yẹn sínú ilé yín kó wá máa gbé gbálé wọn lórí lóru. Why didn't you leave the woman alone? Was it you the woman called? Ó ní mo sọ fún ẹ pé ọkọ ẹ ti lọ fẹ́ yàwó kejì. Let the man go and face the music. Kò sí nǹkan tó kàn ẹ́. Tí yàwó kejì bá ń drag anybody, máa wò tí ẹ, kò sí nǹkan tó kàn ẹ́. Let the man go and face the music. Láti tó ṣẹ̀, láti òun ló wà nílé tó mú pàràgà kiri. Ìwà sọ pé kó máa ṣe kinní. Of course ó máa sọ fún ẹ. What is the advantage wo ni láti ní sínú life ẹ? Advantage wo ló fẹ́ ṣe fún ẹ nínú ayé ẹ? Èèyàn tí ò ní advantage fáwọn ọmọ tó bí, tó yẹ pé ìwọ gan ló tún máa ń gbọ́ ọmọ tó ń gbógo lára àwọn ọmọ tó ń fún wọn ní peanuts. Báwo lọkọ ṣe fẹ́ ṣe advantage fún ẹ? Àǹfààní wo ni láti ní? Ó ṣe àǹfààní ilé ayé ẹ ló ti lọ tọrọ jẹ lọ́wọ́ obìnrin lọ́jọ́ alẹ́. Kọkùnrin wà láti bẹ̀rẹ̀ ayé ẹ kó má ṣe oríire kó jẹ́ pé obìnrin ló ń bọ. Ẹ wo láti á ti wọ 60 àbí kó ti kọjá 60 o. Ó yẹ kí bọ̀dà láti ti wọ 60. Àbí kó ti gbẹ́nu lé 60 báyìí. Abẹ́ obìnrin ló wà. Ọmọ inú láti ń kọ́lé, láti ń jíṣò. Ẹ̀yin lẹ ń change fóònù ọwọ́ láti. Ẹ̀yin lẹ ń dáṣọ sí lọ́rùn. Wọ́n ní agbẹ́gilére. Wọ́n ní ṣọ́kọ nìyẹn. What a shame, a waste of space, a waste of. Irú láti yẹn tó bá yẹ pé bàbá ẹ̀ lo condom jọ yẹn ni. Kò bá dáa. Because it's just a waste of space, waste of effort. Èèyàn tó jẹ́ pé ó gbọ́dọ̀ wojú obìnrin kó tó jẹun. Ìwọ ló máa sọ fún. Ó wá sọ fún ẹ pé òun gan ló sọ pé kó máa jà. Of course ó máa sọ pé kó jà. Because kò ní àǹfààní tó ń ṣe náà nínú ayé ẹ̀. Kò ní àǹfààní tó ń ṣe náà. Tó bá yẹ kó ní àǹfààní, ó máa rí ẹ kó máa kọlu ọmọ 25 years old. Nǹkan tí Priscilla àti achieve at 25, ibo ni láti ti fẹ́ rí. Wọ́n ta gbogbo mọ̀lẹ́bí láti àti wọ́gan, wọ́n tẹ̀ wọ́n. Tí lè achieve. Nǹkan tí ọmọ yẹn ti ní at 25. Bọ̀dá láti ò lè ní tó máa fi kú. Bẹ́ẹ̀ni. Bọ̀dá láti tẹ̀ ó ti wáyé iná, ó wáyé ilé ayé asán, ó wá bá wọn fọwọ́ tì ní. Ibo ló ti fẹ́ rí. Of course, ó máa ní kó máa jó lọ òun wẹ̀yìn ẹ̀ náà. Torí pé tí ò bá wẹ̀yìn ẹ̀, ibo ló fẹ́ kọjú sí? Ta ló fẹ́ fún lówó pàràgà? Tí dẹ̀ bá ti ṣú wà gbé 1000 lé lọ́wọ́, ó máa lọ mú pàràgà ń tiẹ̀. Ó wá ń sọ̀rọ̀ bí ẹni pé you are the victim. You left a woman, you collected a woman's husband. No. Your husband kúrò. Obìnrin sì lè ṣe without oko. The father of kids. Solape.
ó yọ bàbá àwọn ọmọ kúrò, ó sọ pé torí pé kò marry ẹ̀. Ṣé ìwọ tó wá fẹ́, ṣé o wá ní àlùbáríkà, ṣé o fi ọkàn balẹ̀ enjoy marriage? Ìwọ tí láti fẹ́, ṣé o ní ìfọ̀kànbalẹ̀ láti your marriage has been cursed. Kì í ṣe pé kéèyàn ya fọ́tò, if he's blessed we will know. O rí pé ẹ̀sìn tó ò rí ṣe ìgbà tó o marry láti kọ́ ló lọ ṣẹ̀sìn nínú Ìdúmọ̀tà tó ń ja pátá tó ń yaṣọ mọ́ ẹ lára tó da petrol sí ẹ lórí. Ẹ̀sìn tó o ṣe tó jẹ́ pé ọjọ́ bẹ́ẹ̀ díẹ̀ wọ́n sọ jọjọ́ ẹkún mọ́ ẹ lọ́wọ́ ni, tí gbogbo ayé ò fẹ́ mọ́ ẹ, tí wọ́n ò fẹ́ rí ẹ mọ́. Gbogbo àwọn tó gbé mọ́ra, gbogbo ó wọnú DM tó ń bẹ̀bẹ̀ fún invite tó ọ̀dẹ́ lóhùn, gbogbo ẹjọ́ àfẹ́yìn wọ́n cancel ẹ̀. Ó ṣe o kán tó cancel ẹ̀ o, kò sẹ́nibọ̀dì tó fẹ́ yẹ kó o fi orí ibú tiẹ̀, orí ibú tó o ti ṣe kó o fi wá fi rọ́ọ̀bù ara wọn, kò sí anybody tó jẹ́ pé wọ́n á wọ̀ ẹ́ lórí ìjókòó báyìí, wọn ò ní bó ṣe pé olórí burúkú wo ló jókòó síbi. In fact wọ́n á mú tí àyàn wá lọ sún níná ni pé láyéláyé ẹ má pèlé ìwà, ó ti tán fún, ó ti bàjẹ́ fún. Owó tó o ní tí ò lè fún ẹ níyì, Solape, kí wá láǹfààní ẹ? Ọkọ tó o ní tí ò lè daṣọ rú ẹ, kó fi ìbò ẹ, káwa gan máa rí pé ẹ wo bọ́mọdé ìṣe. Ó rí pé gíláàsì yẹn kò dúró sétí tẹ́lẹ̀, irun náà fi ń kọ́, irun yẹn ti ré ìdànù, ẹ ti wá ń da nǹkan borí báyìí ni. Irun tó fi máa búlì Ìyábọ̀ ṣí orí ẹ, Ìyábọ̀ ó ti pa lórí tán, ó ní irun wájú. Ìwọ ń sìn gan, ìwọ ò ti digun. Solape, ṣó ò ti digun? Gbogbo iwájú ojú ẹ ti ré ìdànù, ò nísinmi. Gbogbo ojú ẹ ti jì wọnú, ó ti rún jọ. Ó ti gbẹ torí pé òfin rẹ lọ́kàn balẹ̀. Mi ìmọ̀ nǹkan tó ń lé ẹ, mi ìmọ̀ èèyàn tó ń bá jà, mi ìmọ̀ èèyàn tó ń bẹ́ẹ̀ jà. Wà á mú wọn dé, wà á má gbà, wà á mójú ẹgbẹ́, wà á mú èèyàn tó jú ẹ lọ, wà á mú ìyá arúgbó, wà á mú kinní kan. Ṣebí o rí bó ṣe ń lọ́bì ní ẹgbẹ́ ẹ̀pẹ́là? Ṣé wọ́n invite ẹ? Ọ̀rọ̀ yóò lè kò dìjà. O rí bó ṣe ń lọ́bì fún kinní pẹ́là? Wọ́n ò lè pè ẹ́. Wọ́n ò lè pè ẹ́ náà. Wọ́n sọ pé láti sọ pé kó máa jó lọ. Of course, àti máa ní kó jó. Àti máa ní kó jó náà. Tó o bá jó kí ni láti máa, ibo ló ti máa rówó tọ́lá? Ọkọ àtìyàwó olóòórùn, ẹ máa gbá bẹ́yẹn burúkú. Ẹ máa gbá ni. Ẹ ní wẹ̀, ẹ ní fọ́nú. Ìjà ní lójoojúmọ́. Ìwọ tó lè kọjú ìjà sí wọn lórí social, kò sẹ́nibọ̀dì níwájú ẹ̀ o tọ kámẹ́rà báyìí, o lè ń bára ẹ jà. Ṣé láti lò ò ní kọjú ìjà sí láti? Wọ́n tẹ̀ kúkú ròyìn pé ẹ máa ń lura yín burúkú. O rí gbogbo máàkì tó wà lára ẹ̀. Ìwọ dẹ̀rẹ́ ò rárá gbàyà sí. O rí gbogbo ẹ̀ máa pọ́n. Ìgbéyàwó lélẹ̀, ó ti ẹ̀dá kéèyàn ìyá máa marry. Ìgbà tó ò marry, ayé ò rí báyìí. Ìgbà tó ò marry, ayé ò mà rí báyìí. Ìgbà tó o fẹ́ láti kọ́ ni gbogbo ẹ̀ bàjẹ́ tó tẹ́lẹ̀ tó lọ gba nǹkan ní nǹkan. Èèyàn tó yọ̀ǹda fún ẹ kò yẹ kó ti yẹ pé eléyìí tí ọmọbìnrin yìí yọ̀ǹda ọkùnrin yìí fún mi, ó dàbẹ́ ni pé mo ti fi iná sórí òrùlé sùn. Kò yẹ kí yẹn ti yẹ. Ó mà ṣe. I keep asking myself, how? Ọjọ́ tí láti bá ti kú níbi tó dé ń sìn tó sọ pé láti tó sọ pé kó máa jó lọ, ọjọ́ tí láti ló lọ fẹ́yàn o, ìwọ ló ń jà fún. O rí bó ṣe gbé fúnra. Láti ló ń fi ẹpọ̀n dá gbogbo ògbóró rú, ìwọ ló ń sunkún sábọ́. Ọjọ́ tí láti bá ti kú, ọjọ́ yẹn ló máa ní ìsinmi, Solape.
ó ní mo ti sọ fún ẹ sórí ayé ẹ máa ní good kíní ọjọ́ tí láti bá ti gbọ̀nà ọ̀run lọ tó bá ti yẹ pé òun ló ń tiẹ̀ pé kó máa sórí burúkú yìí ó dé tètè máa tọrọ ọkú fún sí wàá wà òkè eventually.